whatever they need. And no one that they started to say with order. Among the nations, I found no freedom in the possibility in which a person can act, expressing his will in any way. Under the nation, freedom is the ability to act willingly and voluntarily. I now look at legal dictionary. What is the meaning of freedom? In that dictionary, freedom as a state of being free, enjoying various social, political, or economic rights and privileges. And I tried to superimpose the definitions. I found out that they are not exactly the same, but there are some characteristics that are common to them all together. And that's, I look at it and I said, all these definitions could not that freedom is without restriction, freedom is without limitation, freedom is without defined purpose, and defining boundaries of the freedom which do not define. I now said, if this is what the freedom will not, then human life will be a replica of animal in jungle. Impossible and unknown. But by the time the university and freedom, there is no specific right of the university that does not have limitations. Opportunities also come, it also comes with limitations. And that is why the attitude for you to come here.
respect for freedom. And in the way the FDC is made that committee, we will be getting out of the university in the process. Therefore, what we encourage our students, the freshers in particular, to know is that the push that has made it to get your stay on campus, spend time group, the migrator hand group, the academic groups, all of those things, let them be your companion. They will define the limitations of the freedom that you claim to rely on. I said that so after the freedom bring to you, and I agree with that, no absolute. And that is not one anywhere. The only there is absolute freedom that you can do and not do no limitation, there will be state of anarchy, there will be the strength become chaotic, become controlling, like the society of animals. Therefore, university is an environment where sanity reigns, and sanity reigns because it is an institution of law, where laws govern every action. Do not do anything except as indicated in the book. Brothers and sisters in Islam, why you have freedom to university is the fact that you are assumed to be physiologically mature, you are known to be mentally upright, you are known to be morally to the final stand. Therefore, guiding is of less significance here. But if that is so, if you are happy, it is as good as you are mentally smooth, if it is as good as you are physiologically mature, then act rightly so that you can sustain your admission from them. What are the problems of the government? Here is a scenario that if everybody is free to do and not do, what type of society shall we get? In the name of a man who is a chief, who is a woman, and a woman, and in the name of the Lord, and he was a man called Mother of the Lord, in Mahala, who do the daily. Thank you.
decision that there must be given. Obedience about for God. Allah created human beings and jinn and gave them free will to do and not do. According to their desire and preference, there is no fault, there is no fault. But Allah will guide them to give us that free will, to give us the Mashiach.
In freedom of expression, we can say whatever we like. Brother Muhammad Sallallahu Alaihi Wasallam was put that in mind, what that is statement is the most sufficient enough. Allah will be so pleased with that statement, and the act of the leader will be called. That person is the book of those who are pleased or is that the leader. Yeah.
what you want to exercise your freedom, your freedom. Don't do it. If you do, you will find your cross at the end of the day. Thank you.
yawa gbogbo ni ala amu abiri akadé ìfọwọ́sowá àdúrà fún ọmọ ọ̀sán àwọn orí ta wá ká gbogbo yẹn ká wá ní ìdàgbò ká máa fún wọn ká kà ní gbogbo ìlera ká máa ṣe tó wù wọn ẹ yé ká wo àwọn èèyàn àwọn ìjọba ká kóra wá sí ọkọ̀ ojú omi ọkọ̀ ńlá ọkọ̀ yẹn wá gba pẹ́pẹ́ ní ilé olókè ni ó wà nínú rẹ̀ àtàwọn ansáyà àtàwọn wà lókè àtọ́ wà lókè ká má ní ìdí omi ọkà ná ọkà ní wọ́n kò kú ká má fẹ́ sọ nǹkan ló máa ń sọ fún omi náà yìí àtọ́ wà ansáyà ká má ní irú ajá yẹn láti ṣe mọ́ ṣẹlẹ̀ gbòkè ká má lókè wọ́n lè máa bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn ọmọ káàkiri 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 wàhálà ẹ yà ní títẹ títí nàlá ẹdá àrà wa ẹ yà ká dá ọkọ ojú omi ìlú sálẹ ní tábà ti ní ìròyìn kánà lò sí ilé ọ̀tá máa lo ìlú tábà fẹ́ lò tábà fẹ́ sọ̀ nǹkan sí ìròyìn kánà fẹ́ sọ̀ nǹkan sí ìròyìn àwọn tó wà lókè wọn gbọ́ ẹnẹ́bi ṣé àwọn àlókè kágbọ̀ ọ̀tá rẹ̀ agbọ̀dọ̀ pé ká òmìnira ìgbé pẹ́ẹ́lú ọkọ̀ yìí o kí ó táyé ní ilẹ̀ wa sálẹ̀ yẹn o àmọ́ ẹkùn ni àbá wa táwà ní bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ òmìnira ṣe rí freedom tí ọmọ yunifásitì ní ìṣe freedom tí kò ní àlà ohun ló ní àlà tó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti kọjá padà sílé òbí wọn nítorí pé wọn lo freedom wọn tó ṣe fún wọn lò àbí ọlọ́pàá fún àbúdá ìṣòwòlé ọlọ́run jẹ́ kí ayé àgbọ̀ ìlú yìí àpọ̀lọ fún gásíà ìjọba wa ọlọ́pàá ọmọ máa ṣe pẹ̀lú يوم الدين إياك نعبد وإياك نستعين
الله سميع عليم. اللهم ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور، والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات، أولئك أصحاب النار هم فيها خالدون. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. ربنا ولك الحمد. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. ربنا ولك الحمد. الله أكبر. الله أكبر.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. السلام.